Olúfúnmiláyọ̀ Olúfúnkẹ́ wọ́n fi ọ́ níjàyè ọmọ Kúrúnmí. Olúfúnmiláyọ̀ gbéra nílẹ̀ onídé.
Ìkòyí ti níbi nǹkan lára gbé ọmọ tẹ̀tẹ̀rẹ́ orí ìrókò ọmọ kànnàkànnà orí kúrò ìgúnnugún balẹ̀ ọmọ Oníkòyí ìgúnnugún balẹ̀ wájú ní lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tẹ̀tẹ̀rẹ́ òtẹ̀tẹ̀dẹ̀ ló balẹ̀ ló má jẹ̀ fún akọni balẹ̀ wájú wọn bọ́ síbi nínú ilé bàbá ẹ̀ ní ọmọ Oníkòyí gbéra nílẹ̀ òdìdí okùn tó lọ. Dùgbà lárúkọ aláìgbọràn nílé bàbá tó jọ lọ́mọ ogún bá bàbá yín nígbó bàbá yín dolúgbó ogún bá wọn lórí ìrókò ni wọ́n wá dolúgi ọmọ Oníkòyí ọmọ Oníkòyí ọmọ Oníkòyí ilé ọmọ apó kan ọ̀fà kan apó méjì ọ̀fà méjì apó mẹ́ta ọ̀fà mẹ́ta apó mẹ́rin ọ̀fà mẹ́rin apó márùn ọ̀fà márùn apó mẹ́fà ọ̀fà mẹ́fà apó mẹ́rìndínlógún ọ̀fà mẹ́rìndínlógún nínú ilé bàbá rẹ̀ ni àní tako tako. ọmọ Oníkòyí tako tako ẹ̀ sì ń dẹ́rù ogun balẹ̀ àrùn rẹ̀ sì kì í dẹ́rù ogun nù. mọ̀ pé àpòrò ogun jọ mi o. Bila
ọmọ Oníkòyí bí mo bá nílé bàbá rẹ gbogbo ẹ ló yé mi dáadáa wọn ò gbọ́dọ̀ pàgbọ́n ló kọ́ lọ́dọ̀ àwọn bàbá rẹ mo bá fẹ́ wá nílé bàbá rẹ dáadáa àwọn tó lọ Olówú Odùrú ọmọ Ajíbọ́sì ọmọ Ajífẹ́pẹ́sẹ̀rẹ́ ará ògùn nírọ́rọ́ wọn ní ṣèkà àwọn mẹ́nu kúrò ògùn lábẹ́ ìjọ ọmọ Olówú Odùrú ọmọ lágbára ìtòlógún ilé ọmọ olómi tútù wẹ̀sì òkè bàbá ta ni ó ti nu ọrùn dé bàbá ta ni ó ti nu ọrùn dé tí ó rómi tútù tí ò ní bùnmu nínú ilé àwọn bàbá rẹ ọmọ Ajífẹ́pẹ́sẹ̀rẹ́ ọmọ àtàmátàwìn ni wọ́n mọ̀ kí àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ ọmọ Olówú Odùrú ọmọ Ajíbọ́sì ọmọ ọba Òdòrú síbẹ̀ nílé Olówú Odùrú. Nínú ilé bàbá rẹ̀ ni ọmọ Ajíbọ̀. Òun la kọ́dá o. Òun la kọ́dá o. Òun la kọ́dá o. Bí ẹ̀dọ̀wù ẹ̀ bèrè wo. Òun la kọ́dá o. Àwọn náà ń lò wò ó dẹ̀ mú lẹ̀. Ọmọ Ajíbọ́sì àní bí ẹ̀dọ̀wù ẹ̀ bèrè wo. Òun la kọ́dá o. Ẹ mọ̀ pé òun la kọ́dá o. Òun la kọ́dá o. Ẹ̀dọ̀wù ẹ̀ bèrè wo. Wẹ́ẹ́dẹ́lẹ̀ ẹ̀ka
Èkìtì lọ́kọ mi. Oníbàlọ́kọ̀ lèkìtì ọmọ sórí ìwé. Ìyọ́lá jẹ́ lẹ́kìtì àtìyàn. Ìyọ́lá jẹ́ lẹ́kìtì àtìyàn. Oníbàtà lẹ́kìtì àtìyàn ti yá gbé. Oníbàtà lẹ́kìtì àtìyàn. Èkìtì lọ́kọ mi. Ilé ọkọ rẹ̀ olólùfẹ́ rẹ̀ lúkàlúkà. Orí bá mi ṣe. Orí bá mi ṣe. Lúkàlúkà. Orí bá lọ́kọ lẹ́kìtì ọmọ. Èkìtì onífẹ̀ràn ọkà bí iyán láíláí. Bí yóò bá mọ bí èkùrọ́ jẹ́ lọ. Bẹ́ẹ̀ni tẹnumọ́. Èkìtì ilẹ̀ ọmọ wa. Àní bí yóò bá mọ bí èkùrọ́. Ẹjẹ́ lọ rí. Ẹjẹ́ lọ rí. Ebi kì í jẹ nínú ilé àgbà tó bí wọn lọ́mọ. Ọlọ́jọ́ ìbí òun lẹ́. Ọmọ lọ́jọ́ òun. Ọlọ́jọ́ ìbí ńlá, ọmọ ládógún rẹ̀. Òkùnkùn ìbásọ síwájú, ọmọ rẹ̀ àdìdẹ wọlé. Ibi ó bá jáyé kù wá sí o. Ọmọ rẹ̀ àdìdẹ wọlé. Olúfúnkẹ́ o, ibi ó bá jáyé kù wá sí o. Ọmọ rẹ̀ àdìdẹ wọlé. Olúfúnmiláyọ̀, ẹ sọ ọdún ẹbí èyí o kò ní ìdásí wọn. Ọdọọdún là á yọ orógbó. Ọdún òní jẹ́ ká mọ́ ṣe rámọ̀ òbí. Òjòjò wá ní ìṣòwò kó má lè lọ́jà gbogbo kò lárọ̀ tá lè. Ọmọ ọlọ́jọ́ bí máa gbọ́rọ̀ wẹ̀nu mi dáadáa. Gbogbo ọ̀rọ̀ tí pa ọ́ lẹ́yìn yé Elédùmarè oníjó pa ọ́ lẹ́yìn. Onítọ̀nà wo sàárè ìwọ mọ́. Onítọ̀nà wo sàárè olúbi tó. Onítọ̀nà wo sàárè àwọn àbúrò rẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí àní gbogbo ohun tó ti fà láfi àkójọ. Onílù wọn ta nígbàjọ lágbára orí. Ó ti wá dùn, ó ti wá dán. Oníkòrò lágbára olójú orí pásítọ̀ Òbídọ́lá àti pásítọ̀ Bọ́lá Lásìsì yìí ni mo kí ọdún nìyí kò kú ọdún. Ọláyíwọlá àti Sani Ọbáfẹ́mi ni mo
bọ̀ lónìí kí n mọ kí ọdún. Àtiwọ́lá àti Michael Ọláníran àwọn náà kí ọkú ọdún. Thank you. Ọlá ìyá Ó àti mọ̀ yàn, ó mọ̀ yàn, ó mọ̀ yàn. gbogbo wọn ni wọ́n kí ọ lónìí kókó ọdún. Ọlárẹ̀wájú àtàbọ̀sẹ̀ di Ọbáfẹ́mi wọ́n ní mọ̀ kí ọ lónìí kókó ọdún. Ó Bákàrè náà kí ẹ o Bákàrè Bákàrè. Alájà Bákàrè. Ẹ̀sìnì ni mọ̀ kí ọkọ̀ ọdún lónìí. Alex àti Lọlá Ayẹ́mẹ̀rẹ̀ ni mọ̀ kí ọkọ̀ ọdún lónìí. Ọládìméjì àti Rita Ọládàpọ̀ Ọbáfẹ́mi ni mọ̀ kí ọkọ̀ ọdún lónìí. Ọlárẹ̀wájú Kìlání ni mọ̀ kí ọkọ̀ ọdún lónìí. Wọ́n ní oṣù ọdún eléyìí o kò ní jáse mọ́. Ìjọba ni mo rí fún ọ pé ibo bá jáyé kù wá sí o. Ọmọ ya jẹ yókù wálé. Àtọkọ wọn àtọyà wọn náà ní wọ́n bọ̀ lónìí yìí kí wọ́n sọ fọ́lé. Wọ́n ní àmì àyẹ́sí ni ọ́. Wọ́n ní ológun káyìí tóbi púpọ̀. Wọ́n lò tóbi púpọ̀ lọ́wọ́ àwa. Wọ́n lò ní sẹ́kù ìbànújẹ́ lórí ẹnikẹ́ni lágbára olódùn ìwọlé ọba. Gbogbo àwọn tó ti wá ní láti ìdùnnú. Ọmọ rẹ tó ti ní láti ìdùnnú. Àwọn àbúrò rẹ tó ti ní láti ìdùnnú. Wọ́n ní ìdarí fún sẹ́kù lágbára olódùn ìwọlé.